alìmùgọ́ní ilẹ̀ tí ń kọrin gbogbo àwọn olórin náà mara wọn ìlúlù sí inú ogun ẹ̀ sí àdìsàlàyé orin gbónáà tọ̀ dáa tí bá ń jáde lẹ́nu èèyàn tí wọ́n wá pè ní kí ni orin ìfi ìròyìn ọlọ́run ìfi ìròyìn ẹ̀sìn ọlọ́run ìfi ìròyìn ìsìláàmù ọlọ́run ọba ò ní fìyà jẹ wọ́n máa kí ẹ̀ pẹ̀lú mẹ́jẹ̀mú wọ́n kí mẹ́jẹ̀mú sí wọ́n bẹ̀ mọ́lùlù sí o ṣẹ̀kẹ̀rẹ̀ ńkọ́ èèwọ̀ ni àwọn ní mọ́mọ́ tí máa fẹ́ jẹ́ ìṣọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ayọ̀ àwọn olè fi yóò gbé wọlé gbogbo ṣẹ̀kẹ̀rẹ̀ ní ìrọ́ngì ṣẹ̀kẹ̀rẹ̀ kí ló pé ṣẹ̀kẹ̀rẹ̀ ayọ̀ ọlọ́ ọlọ́ má fi kún so lákọ̀bùkẹ́kọ́ olùsásù piano ńkọ́ ọlọ́ èyí tí bá wá fi lù sọ̀rọ̀ sí ńkọ́ bí fẹ́sà ìlànà ó ti bàjẹ́ ọ̀dà kò burú èmi àwà yọ́lù kó mẹ́ ìyọ̀ piano kó mẹ́ ṣùgbọ́n ẹ̀kẹ́ ìbú ni wọ́n máa fi ṣe bí mo ṣe ń bọ́ ní mọ̀ bọ́ọ̀rẹ̀ rí bí mo ṣe ròyìn abẹ́ omi ní mọ̀ ròyìn abẹ́ ọkùnrin ní tí máa fi lú orin mi ṣe nu ó sì yọ̀ kó mẹ́ òun náà ṣe kí ni Túndé wọ̀ kọbírin sọ ọ̀dà inú lù sí ní ilé yọ̀lù kó mẹ́ ṣùgbọ́n ẹ̀mọ̀ bí mo ṣe ròyìn Ṣàngó ní mọ̀ ròyìn Ọbàtálá kọ́dà ìjẹ́ mọ̀ bọ́ òsìn tí ń jọ́lọ́ in ti ń wí fún ànù tẹ́ ẹ bá sì wà rí ọmọ mùsùlùmí lónìí in tí ń lọ kó wà ní o orin náà ni àwọn ohun tí ń lọ kó wà ní o bó wà ní tọ́lọ́wọ́ sì járe ìjókòó kùn kò lè dúó gbọ́ wà sí tọ́lọ́wọ́ lè rọ̀ lọ́rùn jàmáà àárín ti jànáza kan kó lórí àdéhùn wa o jànáza yìí òkun ẹ̀mí jẹ́ abẹ́rẹ̀ ẹ̀kọ́ wọ́n ti súnmọ́ wọn ti wọ̀ wọ́n redmade ni àbúrò torí jànáza ńlá fi wá di 905 táwọn wọ́n ti súnmọ́ wa pípọ̀ ṣùgbọ́n àfẹ́ kẹ́kọ̀ọ́ di kélekèlé ṣe bá mi lọ àbíkádà lè kí a fi rìsífù alùwàkíù náà ni ẹwà bá mú lọ́rùn ọwọ́ àkọ́rọ̀mọ́kúnlá kí n má jọ ma kí o alákọ̀ọ́bá gbè fún ọgá kí lẹ kọ́ mi káyìn tí mo wí ọjọ́ ti sàlú ẹ̀yẹ ṣe ráwọn tẹ́ẹ̀rí àwọn tẹ́ẹ̀rí ilẹ̀ lè máa ṣe báyìí fún àwa tó jẹ́ pé ìjẹ̀wò ní yìí ẹ ti fi hàn wá tẹ́lẹ̀ ọkàn tí a balẹ̀ nílẹ̀ òní tó mọ́ ìbàbá ẹ ti dà kan lẹ̀ kọ́dáadáa ike ó ní àmì ọ̀gá ọ̀rọ̀ yà dà mútúríbù òun ni lákọ́bù ni fún ta ni fún àlìmùgọ́ ní ẹ mọ̀ pé mútúríbù lákọ̀bùn lílìmùgọ́nì irú mùgọ́nì wo mùgọ́nì èwà ni alẹ́bí làdẹ́yìí lè kújúrọ̀ alátọ́rìbìrì jùmùhù sí ẹ̀rọ wọn tí ó tún kọrin náà ọlọ́njọ́ ọ̀nà méjèèjì ló ti lẹ́sà ọlẹ́sà ní oríire ẹ̀sà tún bẹ́ ní orí ibú ẹ̀sà mẹ́mẹ́ o wọ́n ní James ọ̀wàlé gbólónìí ni ẹgbàwọn èèyàn rẹ̀ ìfínta ọmọ nìyẹn ọpẹ́ bá jẹ̀rọ Amẹ́ríkà agbápẹ̀rẹ̀ wájú adẹ́ parí ẹ̀kọ́ tó padà lé èèmọ̀tọ̀ tó wà ní pé ọtí èpa ṣe àwọn kan bẹ̀bẹ̀ tí ẹ bá sì ti rẹ́dà tó tí èpa èṣù ń gbọ́ tí mú lára ẹni ẹ̀sọ́ bẹ́ẹ̀ ẹmọ́tẹ̀ wọ́n tàn wá o ọtí òkè ń fa wà lẹ́yìntọ́ ni o ń gbọ́ tí mú lára rẹ̀ ní èèyàn jókòó omúgbọ́ tí bí 50 òsì dìde ọlọ́ọ̀tọ̀ bẹ̀rẹ̀ ọ̀tọ̀ dẹ́nu máa ní ẹ́ ó sì fẹ́sẹ̀ lọ sí jù wọn bá bẹ̀kẹ́ tí ń sí ọ́ èṣù ń gbọ́ tí mú lára ẹni o torí nínú ti ẹ̀ndùn wípé kí níyẹn náà gan ọkà ìpá àwọn àfọ́lùmọ́ sí kí àwọn èèyàn ní kí wọ́n rẹ̀ tọ́lọ̀ ti dá ọtí máa rẹ̀ kí wọ́n máa yọ̀ǹda fáwọn bí irú àwáyé ààyèsù ń gbọ́ tí mú lára ẹni o ajíṣàmọ́ kí ní ìṣẹ̀lẹ̀ sí èṣù tí ó sì bọ́lá ó ti gíní tí ó sì bọ́lá ṣe túnmọ̀ ẹnu ọ̀gá ẹwà máa wè mọ́ ọlọ́run tí èèyàn bá fẹ́ dára ẹ̀mọ̀ lẹ́ni ọlọ́run tó ọba ti ń gbọ́n tọ́lọ́run ọ̀fẹ́ fàtọ́rìbà ìtàzà wọ́n ní tọ́rìbà lil gina ìdàrtáhà láhú wà náṣìtọ̀ láhú wà tàzàrà ọ̀n tẹ́tí sí orin inú ẹwà ń dùn lọ ṣe wá orin bí ẹsẹ̀ ń tọ́ lẹ́fù kanu a ni mú túrìbù lẹ́tọ́ ẹ̀pẹ́ ìkìtẹ́sàbàlì kúndúrọ́ta àlàtọ́rìbì jùmọ̀ òun tó ti ní àwọn nkẹ́kẹ́kẹ́ tó jẹ́ skill mahara yẹn ní agbára tó ń bá gbá máìkì mú tẹ́ ẹ bá gbá orin yẹn tẹ́ ẹ bá dìde lẹ́ẹ̀mejì within 10 minutes ẹ sùn lọ fún orí ọgbọ́n oh my god my god oh my god
kọ́ ní ṣẹ́ṣẹ́ pé oh my god ó kàlùkù lẹ́yìn gbèrè ṣẹ́gbè wọ́n jà oh my god ọ̀nà òtútù dé òtútù láàrín ẹsẹ̀ pẹ̀lú kò tí dé lọ́yọ́ ma kó lásẹ̀ lè fi 2 million naira wọlé sí rúbí báyìí àmá yìí ní ẹkẹ́ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ kọ̀chẹ́ lọ́mọ̀ kọ̀ǹkankan mútírìbù ló wọ́n máa jẹ́ láti sọ pé gbogbo mútírìbù ni mọ̀gán ní kìí sí gbogbo ọ̀gán ní kí ni o mútírìbù ọ̀rọ̀ yóò pé ókè bàbá àyẹ́sọ̀rọ̀ kò ní yéèyàn olóòlì fi ọ̀gá ààrẹ̀kùnlá ní yé bàbá sọ́rí mútírìbù òun ti bá máìkì mú káàdì fi kùrà ní ìdálákẹ́ nǹkan dé orí tún kọ̀wé ìyàn bàbá náà kẹrọ lè yá sí kúta mútúrè mọ́ ọ̀dára mẹ́rọ tí wọ́n bá pẹ́ sẹ́rí tààrọ núhù wọ́n mú láti bí ìtìzáàzù sẹ̀fínà ìdáhùbú bílẹ̀ àásífà tí a mọ̀ pé ọkọ̀ ojú omi stability rẹ̀ yóò lùsì ẹ̀ tí kí ọkọ̀ bá dé tíjì bá dé wọ́n wá mútà máa yúrù ń bẹ̀ nínú orin tèèyàn tí wọ́n bá ní rọ̀ àìtùhú mútàrọ̀ ní hàn àṣọ́kọ́ rọ̀ àìtùhú máa ṣìyàn yàtà máa yálù yámúnà tán wà yásọ̀rọ̀ tán ka síkírì síkírù tó tí bá pààyàn dáyè kan tí làákáyè tẹ̀yìnbọ́ wájú tí wájú bọ́ sẹ́yìn wọ́n wà pẹ́yàn ní síkírún mútàrọ̀ ní hàn ẹ̀lú àkílù gan ìjá ìṣe fún ilé yálé ń bọ̀ máa sọ fún ilé yálé ń bọ̀ ìdún ní máa pa ìwọ̀n kọ́ ní sọ̀rọ̀ mọ̀ kí lọ́wọ́ pa fọ́lọ́ ikú ìwá lè yá sí àwọn ilé ìyá gbẹ̀gbọ́rọ̀ mọ̀tàrọ̀ ní ọ̀tà láyé àyà láàrọ̀ ní ilẹ̀ orí ọ̀tà láyé àyà láàrọ̀ ní ilẹ̀ orí ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ fún yìí ó ti ó ń gẹ́gẹ́ pẹ̀lú bí ṣe ń kọrin tí orin yẹn mú ọpọlọ àwọn tó jẹ́ pé èsù ti rí máàsì sára wọn ìmú ọpọlọ yẹn lọ ẹlòmí ìjẹmá ẹlòmí máa gbọ́ orin tí ò ní lajú fẹ́sfẹ́sì orin náà ní gbọ́bọ̀ ooo Michael Jackson kí lọ pẹ̀ irú kúbùkù lọ pẹ̀ ooo tí a bá wọ Michael Jackson ẹwọ ìṣesí rẹ̀ àti bí ṣe máa ń ṣe sáàgbẹ̀mí àwọn èèyàn nítorí wípé tọ́lọ́n tí ó dáwọn èèyàn padà náà kò sí lára wọn àwọn èèyàn ti kọ́nù lérí wípé àà ẹbẹ́ èèyàn ni àkì tẹ́ntí àkì ló wọ́n pa báyìí ti sọ́fà gbogbo mẹ́sẹ̀ bẹ́dì ẹlé wọn bí ẹsẹ̀ bẹ́dì ẹlé àtọjà ń ọmọ wọn o mú sì ti kì ìyàn rí tí ó sẹ́ nǹkan kú ara rẹ̀ tó dánwò ìwọ ló ní fìlàí eré ní ẹ̀pẹ̀ ní ọwọ́ bàbádá ọba ọ̀tẹ̀lẹ̀ bọ́sọ́kòtò yọ́ pọ̀ bọ́sà ìlọ́ra àwọn ilé ti gbàgbọ́ ilẹ̀ ọ̀hún di ọ̀tà láyé àyà láàrọ̀ ní ilẹ̀ ọ̀hún di òun ti fayé rẹ̀ lẹ́fọ̀ṣẹ́ ìtọ́nù àwọn tí wá ń kó yìí bóò ló tó bá ti kàkùrà ní tọba ti bá ní dán lákẹ́ àti sórí rẹ̀ mùtàrọ́ nì fún tó bá tó kọ́ ní ẹlọ tí zábúzábà rẹ̀ bá ń lọ nínú ọ̀pọ̀lọ̀ àwọn èèyàn tí ń mì báyìí ohun gangan yóò tó wá sọ rẹ̀ dàbí ẹni tó ti mú tí yóò tó pàdé àwí ó ní ṣe báhùn bí sì ṣe ń ṣeun ó ti ń káwọn ẹ̀kú lẹ́yìn ànábì dákùn wọ́n mọ́ bá ní kakùrà ní jọ dákùn nítorí kíni kọ́tàlẹ̀ àyáà ojú ti tọrẹ kọ́ wà lára àwọn obìnrin ń bọ́ sọ́lẹ̀ ìtẹ́jọ́ wọ́n òyìn àwọn ọkùnrin ní ìròbí olóbi kọ́tàlẹ̀ àyáà ẹni tí wọ́n ń kọrí fún ọ̀tá ní ọba nìkàkùrà nìkan dálákẹ́ ó ti pa ojú títọ̀ lọ́n dámọ́ wọn lá aláàrọ̀ nínú ìrúdì kí ló fi pa ohun ti ń dún láti bí à ń fi gí lọ́gí nílẹ̀ àwọn ẹ̀mọ́ nítorí àwọn náà lọ yìí ẹwọ̀rọ̀ ọ̀rọ̀ yóò pẹ́ ẹ̀lọ́kírù ẹgbẹ́yẹ́ ẹbá ń sọ́ọ̀dì ọ̀gá ẹni nǹkan náà ẹgbẹ́ ìdẹ́kọ́ tí ní ìgbẹ́ lókè ní àwọn tí ń sàlẹ̀ kò ní fáìn ìjọ́gà lẹ́fihàn mi èmi lè mi ò lè kọ́sẹ́ fún ẹ̀yin lè kọ́sẹ́ fún ẹ̀yin lè kọ́sẹ́ fún mi èmi lè mi ò gbọ́dọ̀ kọ́sẹ́ fún yín jẹ́mọ́ ṣe tí mo tú ìṣó yé in tí mọ́ dájà wá lẹ̀ rí o
ṣe ń tún sọ jẹ̀mọ́ra ọwà ẹ̀kọ́ ní èyí ò pé àdámọ́ rẹ̀ obìnrin náà ti gbàródì ara ẹ̀rí nígbàtí ń gbọ́ ìlú àtorin ẹnìkan kú olórin náà ní kọrin fún ilẹ̀ Yorùbá ìrìn ó ti di ọwọ́ bí wọ́n ó náwó fẹ́ ní nínú ẹ̀dùn ní ẹ̀rẹ́gẹ́gẹ́ ní lòǹkẹ́ gbé dọ́là jáde ní olórin yẹ́ sì yẹ̀yìn padà báyìí irú ìgbẹ̀yìn eléyìí èmi ní dọ́là lẹ́mí ìgbẹ́wà ní ẹni tó ti yó bó ṣe kí ọkọ̀ mọ́lẹ́nu èló ń tọ́ ń forí sán sí ọba lọ́wọ́ olórin ń bẹ̀ tí ń sáyé tí ẹ lónìí sí kọ̀ọ̀sàtà abálẹ̀ tí àpapọ̀ ní gọ́nà láti bá ní dánú wọn lẹ́nu lákẹ́ ilẹ̀ òòdì ọ̀tàlárẹ̀ àyà láàrọ̀ ní ilẹ̀ òòdì kókò yomoyomo tí ń jáde láti ara agi kọ̀ǹgọ̀lọ́jẹ́ ni o gòjè náà ni o ní ẹ fi lọ́ra wọn ní ìsìn lónìí o orin yìí náà in tí ń jáde ń bẹ̀ in tó pa ojú ti máa wùyànlá iná mẹ́rẹ̀ yóò sì rí bẹ́ẹ̀ torí wípé zabahu masha ìrọ̀nà bí kulli qasidatin zabahu masha ìrọ̀nà bí kulli qasidatin masiku batin bí khayali kulli balidi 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 ìtọ́lọ̀ ń dá sí àlá tó jẹ́ pé tí ó bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run a máa fílẹ̀ pé ìmẹ́rin Ọlọ́run méjì wọ́n àjẹ́ náà ni ó wọ́n ti gé wọ́n ti dúó wọ́n ti pa ìbẹ̀rù Ọlọ́run máa lá in tí mẹ́ jí bẹ̀rù Ọlọ́run lára wálẹ̀ orí ti pa ó ẹ̀rọ ilé àlọ́pọ̀ mọ́ ìtí ẹ̀ lọ́wọ́ kọ̀ gbóró ẹ sọ fún wọn gbogbo wọn fò sókè ẹ sọ fún wọn gbogbo wọn ọmọ rẹ̀ lẹ́yìn ẹ̀lẹ́à mọ̀mọ́dé kò bá fún wọ́n tún mọ́dé pọ́sọ́ ọmọ ònígbọ́ ìrọ̀nà bí kò lè kọ́ sí ìdátí máa sí kún bá ti ìkọ̀yá lè kó lè bá lídí máa sí kún bá ti ìkọ̀yá lè kó lè bá lídí. tí a bá ní nǹkan sákùbù masikubu ni ẹ̀wàjí àtúbọ̀lọ̀ ṣe tú wà máa in masikubu omi àmúsẹ̀mì tí wọ́n máa mú lájẹ̀ náà tí a bá ń sọ bá nǹkan bìdún ní ìtọ̀ in tí ń dà tí ó wà dá ẹ̀yọ́ àwọn orí tí ń kọ yìí orí tí ń tẹ̀lera wọn ni kọjá ṣùgbọ́n tí a bá wọ́n bí ṣe ń gbé kalẹ̀ bí kọ̀yáàlì kúlì bàlídì gbogbo òpònú ẹ̀dá imagination wọn tí ẹ lè fi dayérú tí ó fi lè gbé wa pọ̀ bí ìtọ́lọ́run ooo Rọ̀mọ́kẹ́ ooo Àjọkẹ́ àjọṣe kúrò lórílẹ̀ abọ́ sínú omi Àjọkẹ́ ìkọ̀yá lè kó lè bá ní gbogbo tí sọ ọ̀sẹ́lẹ̀ o mẹ́sìnkú láti ìkọ̀yá lè kó lè bá ní àwọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ àdẹ̀pàdé wéèlì mo sọ fún wéèlì mọ́sùnmọ́ Àjọkẹ́ àwọn imagination tí ẹni ìgbé wá àwọn rí pé ọ̀pọ̀rùn ní sọ̀rọ̀ wọ́n sì ti kú àpò mọ́sálásí ẹn tí ń sọ̀rọ̀ tá ìgbé yìí pọ́ìntì lásán ní bẹ́ndì ẹ̀ ìgbórógbó lọ́yìí ẹn tí ń sọ̀rọ̀ yìí tí èyí ajá ní mẹ́rọ̀rùn rẹ̀ ọ̀nkàn níta kèése ní gbogbo chinaja belit jẹ́mọ́ra tí ó bá kàkọ̀ ní ìsẹ̀lú ní ilẹ̀ tí ẹ̀rọ ní sùúrù ọ̀rọ̀ tí gbọ́ àrí títí tí lágbẹ́lá ti parí tipẹ́tipẹ́ tí ẹ̀ lọ gbórí báyìí ni àwọn bàbá wa tí ń ha Yusufu
Ọlátúnjí wọ́n hà pẹ̀lú volume sí ni wọ́n ò sí hakúrà ní mo ní ẹnu bàbá tí a rà fọlọ́mẹ́ntín nù yóò sì bá sọ yíà rẹ̀ tẹ́ bá wá wù àwọn tí wọ́n wọ́n yẹ papọ̀ ní ti wọ́n ń fi ọ̀rọ̀ olórin sí ẹ̀rí wọ́n fi ń sayé wọn àwọn olórin ọ̀hún kò sí wò lẹ́ẹ̀mejì kàtún rẹ̀ kọ́dà kò síbi tó gbà ká lára rẹ̀ ìwọ̀wọ́ ẹ̀yìn àfúnkọ́ ní ẹ̀mọ́ dáalé tẹ́ ẹ bá dáalé wọ́n fi orin káyé lẹ́rù kẹ́mọ̀ká lọ́tọ̀ lọ́sì ní gbogbo ayé in tó sì jẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ Ìbílísù bá rọ́kàrùn wa sàárọ̀ àmàmàgún Ìbílísù bá rọ́kàrùn wa sàárọ̀ àmàmàgún mutabahiya biliwayi limakudi mutabahiya biliwayi limakudi mutabahiya biliwayi limakudi mutabahiya biliwayi limakudi. Ẹ̀yin ọmọ kí o súnnà ẹ máa túká àti fáwọn èèyàn yóò rí bẹ́ẹ̀ fún ẹ̀ àwọn èèyàn kò páńpẹ́ torí èṣù gẹ́gẹ́ kò fi sí orin rẹ̀ lò nínú ọmọ ẹsẹ̀ rẹ̀ ohun gẹ́gẹ́ ló gbé lọ bá àrọ̀ káwọn ọwọ́ akọwọ́ tí ẹ̀ sí di rẹ̀ òṣàṣì ẹ̀kẹ́ ń sọ ní tẹ́ ń sọ ni ẹ ti gbọ́n pa James Cook orúkọ rẹ̀ ní oṣù pa $856 trillion ọ̀rọ̀ àlẹ̀yẹ tán ọdẹ̀ wá ṣe pàtí ẹ̀ ọdẹ̀ ń fi $10 trillion gbé gbogbo ẹni tọba fíṣọ́ kọ̀ọ̀kan wọn ló sì páyẹ̀ stars àwọn èèyàn ti lọ ìbò ní ọwà ìṣẹ́ ìmọ́ sọpá mọ́ ọ̀rọ̀ náà gẹ́ sáà tí dẹ̀bẹ̀ nẹni dábàdìbẹ̀ tí ó bà yíbẹ̀ mọ̀ gọ́sẹ̀ yóò di ọ̀nà méjì Ìbílísù bá rọ́kà hùn olórin nílò lọ báyìí ẹ̀yẹ̀ yóò nílé kó mọ́sánásí bọ́ọ̀bù bí sí mọ́mù tí ń kírun ti jọ kò lè fowó rẹ̀ lẹ́ àwọn èèyàn tí wọ́n bá débi ẹ̀sìn Ọlọ́run náà aláàjì kẹ́kẹ́ ó sì ní ara ìsúná mẹ́rẹ̀ àdánà àti fi sí ẹ̀yìn oṣù méjì torí aláàjì kẹ́kẹ́ wọ́n láwọn lọ sí àrísí àkíkọ̀ báyìí because ẹ tó máa play fún náà nìyẹn so àti yẹ torí pé kò sálàjì ilé òtìdé Ìbílísù bárọ́kàhùn وساروا أمامهم ببلات بقدر إن كان في العمر بقية ونسأل الله الرحمن أن يوفق الجميع لما يحب ويرضاه وأن يجعل عملنا خالصا لوجه الكريم وأن يغفر لموتانا ويشفي مرضانا وأن يمتعنا بعافية كاملة الممات وأن لا يحوجنا إلى طبيب يداوينا وأن يغفر لوالدينا وأن يرحمهما وهو أرحم الراحمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة يا أجود الأجودين هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا والسلام عليكم ورحمة الله. السلام. Ọlọ́run jọ̀wọ́ bá wa ṣọ́ àfáà wa Amubieya pẹ̀láwà olóòlù